Àníkẹ́ ní Ṣàgámù láyé pé ilé. Ọláìtàn ní Ṣàgámù láyé pé ilé. Ìtànà ní Ṣàgámù láyé pé ilé. Olúfúnmi ní Ṣàgámù láyé pé ilé. Nífẹ̀mí ní Ṣàgámù láyé pé ilé. Ṣeun ní Ṣàgámù láyé pé ilé. Kúnyàníkẹ́ ní Ṣàgámù láyé pé ilé. Ó bá wo olúgbọ́n rẹ̀ kọjí rẹ̀ lò pọ́lẹ́ o. Bó bá wà rẹ̀ ṣàkójí rẹ̀ lò pọ́lẹ́ o. Bí Kírísítánì Ọláìtàn bá ti jí rẹ̀ abúzébúzé. Ọláìtàn òkú ọdún òkú yèdú ọmọ fún mi láàyò. Olúwa nífẹ̀ẹ́ mi gangan. Olúwa ṣeun fún Àníkẹ́ Adé mo kẹ́ mo kúkú gẹ̀ àṣẹ ìsàmọ́dún. Ọdún dùnú ọdún ayọ̀ ló máa bá wọn ṣe. Lọ́lá ìyá àti bàbá tó sọ lọ́kọ̀ rẹ̀ wá sáyé. Mo lọ níròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ gangan. Àníkẹ́ máa gbọ́rọ̀ lẹ́nu mi. Àwọ̀ ẹlẹ́wà mi, dúdú yẹ mi, òrékè lẹ́wà mi, ojú rẹ̀bẹ̀tẹ̀ mi. Mẹ̀bẹ́gbọ́n rẹ̀ ló pè mí sórí aago. Ọlábọ̀dé Àfọláṣadé Àríkẹ́ Adé o. Ló ní kí n mọ̀ kí àbúrò wọn gangan. Aláṣẹ olùdarí BWO Attitude Venture. Ó ní bá mi kí àbúrò mi, ìfẹ́ mi ni, ayọ̀ mi ni, àrídùnnú mi làbúrò mi gangan. Ó ní bá mi kí Ọláìtàn mi, ọmọ nífẹ̀ẹ́ mi, Olúwa ṣeun. Àníkẹ́ Adé náà ni mo ń pè rí. Òkú ọdún, òkú yèdún, àṣẹ ìsàmọ́dún owó, ọdún ọ̀la. Ó ní kó máa wọ dẹ̀dẹ̀rẹ́ lójoojúmọ́ o. Ọmọ fún mi láyọ̀ mo ń gbọ́rọ̀ lẹ́nu mi gangan. Mẹ̀bí torí rẹ̀ mo ṣe wòde òní. Àṣẹ ìsàmọ́dún ìbùkún nínú ilé rẹ̀. Mo lò ní báwọn lùgbàdì àrùn kòrónà tí ń jàyè tí ń jó òde kiri. Kò ní yọ dẹ̀dẹ̀rẹ̀, kò ní yọ dẹ̀dẹ̀ kó wá gbogbo wa. Ó sọdún èyí náà bá wọn ṣe tẹ̀mí nínú ọ̀la nínú owó nínú ikú balẹ̀ ọ̀rọ̀. Iwájú lójúgùn ń gbé, iwájú lọ mú gbé láyà obìnrin. Mo ní iwájú ló máa ń lọ nírẹ̀yìn rárá. Mo ní tó o bá padà sílẹ̀ rárá o wá mú kọ́kọ́rọ́ bẹ́ǹsì ní àwọ̀ ẹlẹ́wà mi. Dúdú yẹmi dúdú bí kóró sí orógbó lóní kò gbó. Awúsá lórí òlé tètè lórí àtẹ. Wọ́n ní ń bọ́dún pèrègùn máwọn òtútù ń wọlé ayé. Ẹ̀gbọ́n rẹ̀ ló rán mi sí Àríkẹ́ Adé lórí igi ọ̀dẹ́lẹ̀ ìyá àti bàbá tó bí ọlọ́mọ gangan. Ó ní wọ́n lọ máa bíjọ́ bí ìjọ wìnì. Ọmọ onílùú méjì. Ọmọ àfi ìjọ paládì ìyẹn nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ aṣípalákòrò kú. Ọmọ olóko nídàdó. Ó bẹ́ kiri kasa. Ó dé Ṣàgámù nílùú bàbá tó bí ọlọ́mọ. Ó dé ayé pé onílé ẹ̀sìn. Ọmọ wọn ní ìdòbí rí. Ọmọ olùsí òsì ìdí ará ìmọ̀ta ìyáyó. Ọmọ àsọkọ bí ẹ̀kẹ́. Ìyá Princess Oyin Kọ́nsọ́lá Àbíkẹ́. Iye Oyin Dàmọ́lá Gbẹ́kẹ́ Òkàrẹ̀ láyé mi ò máa rọ́mọ yẹ̀ jẹ́ láàrin wọn gangan. Jẹ́ kí olórí kí Ìjẹ̀bú ńlá ọmọ èrè ni wà. Ọmọ lọ́wọ́ sẹ̀ǹbáyé nìyí kọ́wọ́ kúkú sí tó gbòde kó tó dòwọ́ ẹ̀rú kó tó dòwọ́ ọmọ. Nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ aládìyẹ òkòkò mọ̀gà. Èyí àbí àwọ̀ kìngbìnkìngbìn. Ọmọdé ẹgbẹ́ orókè ọ̀pọ̀ lélẹ̀. Aró orógùn aró òradìyẹ. Ọmọ òkun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ máyọ̀ mọ́ ń tí ń ṣe ni onílé pani. Ọmọ mo ní sùn léwọn lọ́bẹ̀. Ọ̀bẹ tí bẹ̀ nílé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ dúdú lé ọmọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí. Púpọ̀ tó mọ̀ bẹ́ẹ̀ ṣe nílùú bàbá tó bí ọlọ́mọ sí nílé. Á fún mi láyọ̀ mọ́ ń gbọ́rọ̀ lẹ́nu mi. Kírísítánà máa gbọ́ wìrìwìrì lẹ́nu mi. Mo lẹ́yìn lọ́mọ onígbò má tẹ ọmọ onígbò máwọ̀. Ọmọ onígbò ká àjòjì ó gbọ́dọ̀ wọ. Àjòjì tó bá wọlú bàbá tó bí ọlọ́mọ nídẹ̀ ni ẹ̀bọ̀ra nílé bàbá tó bí ọlọ́mọ. Mo lẹ́yìn níwájú yín owó, ẹ̀yìn yín owó, kúkúrú jẹ̀bọ̀ owó, pupa jẹ̀bọ̀ owó, dúdú jẹ̀bọ̀ owó, gíga jẹ̀bọ̀ owó. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ní wọ́n lọ́wọ́lọ́wọ́ o. Ìjẹ̀bú ńlá ọmọ èrè ni wà. Ẹ jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n rẹ̀ gangan. Jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ Lábọ̀dé Àríkẹ́. Lóní kí n mọ̀ kí ọ méje mẹ́jọ. Ó ní bá mi kí n kọ́kọ́ láyé kan rìn kése. Ìgbà ọdún kan. Ìgbà mẹ́rìndínlógún ọdún kan lájẹ́. Wàá tinú owó bọ́ sínú owó. Ó ní iwájú rẹ̀ owó, ẹ̀yìn rẹ̀ owó, ẹsẹ̀ rẹ̀ owó, ojú rẹ̀ owó, ọ̀tún rẹ̀ owó ni, iwájú rẹ̀ owó ni. Ìrè ọlọ́gbọ̀n rẹ̀ àríwá
rẹ̀ kó gbó bí olúgbógbó tìrìgbó kó bá wọn sọ dùndùn nínú lọ́dún tuntun ó yẹ mọ́ gbó ní báwọn rí ìbànújẹ́ òkú ní dé báwọn nínú ọdún tuntun ìjẹ́ kẹ́mi wá máa fẹ́ èyí rẹ̀ lú àwọn ìyá tó bí mi lọ́mọ èmi ń lọ mẹ́ta bí ẹni takoto ìyá tèmi lọ máa gun kẹ́tẹ́kẹ́tẹ́ èrò kan máa gẹ̀sìn bọ̀ wálé ó wá dọjọ́ mìíràn ọjọ́.